ọmọ aláṣẹ mo dé mo mú téńté mo mú jọba mo falala mo fi jóye èèmọ̀dé. ó jẹ́ pé gbogbo jí èèyàn bá dúró ọgọ́rin ẹsẹ̀ ló jẹ́. àtọ́níjó àtọ́nílù ó yẹ ẹja kẹrù ẹja relé ọmọ ọlọ́jọ́ bí ẹja relé ẹni mi. ọmọ aláṣẹ ń gbọ́ ilé tàwa là ń lọ. ó di ilé òkú lọ láìsá àtàwẹ̀rù. akéwì bíi tèmi ọ̀jọ̀gbọ́n onílàákà yìí. ṣe bí Ṣakí nílé baba tó bí ẹ lọ́mọ. Kìṣì nílé ìyá rẹ̀. lọ́lá Olódùmarè obìnrin arẹwà yìí wá dẹ̀ tẹ́lẹ̀ yìí fẹ́. òkú ọdún ọmọ Ṣakí ọmọ Ògún òrọ̀ kì í bẹ́ẹ̀ làgbẹ̀dẹ òrọ̀ bàbá. òkú ọdún ọmọ arógun jọ òkú ọdún ọmọ arógun fowó ṣe. ẹni ọ̀bá lè jà kọ́ má ṣe báwọn dáṣà ń gbé Ṣakí. torí tó bá dọjọ́ eré ẹjẹ́ aránṣẹ́ pológun. tó bá dọjọ́ ọjà ẹjẹ́ aránṣẹ́ sàṣàbàrì. torí pológun ò kọrẹ́ bẹ́ẹ̀ làṣàbàrì ò kọjá. torí pẹ́sì funfun la fi kológun. ẹṣin dúdú la fi kàṣàbàrì. òkú ọdún ọmọ abèrè kó tó wọ̀. tó bá bá àṣà kíjokíjo lójú ogun. òkú ọdún ará alágbẹ̀dẹ oníná ẹ̀sán. òkè àkẹsàn ọmọ ògúnlẹ̀ wúwo lé baba tó bí ẹ lọ́mọ. rè ló ń bọ̀ ló mọ́kọ́dá ní èmi náà ní mùsùlùmọ̀ lágbẹ̀dẹ. òkú ọdún ọmọ bí òsì onírè àlọ́kọ́ ọmọ bí òsì onírè àyẹ̀nà. òkú ọdún ọmọ gbósùrú ará sábàrì. òkú ọdún ọmọ gbósùrú ológun. ó dá mi lójú bá sábàrì yóò bá kọjá. ó dá mi lójú pé lógun náà ò sì ní í kárẹ́. ó bá dọjọ́ ọjà ẹja ránṣẹ́ ká sábàrì. tó bá dọjọ́ eré ẹja ránṣẹ́ pé lógun. òkú ọdún ọmọ yahoo ní í ṣe lé ológun. òkú ọdún ọmọ àṣàlẹ̀ jẹjẹ bí ẹni tí òró mi rírí. aya bẹ́ńlẹ̀ mi ogun bí igba. ọmọ bó finá wa ló ṣeun. bó finá wa ló ṣeun. ọmọ finá bẹ lágbẹ̀dẹ. ọmọ finá bá lágbẹ̀dẹ ò bá wá finá. tọlọ́kọ́ta aládàá wọn a máa sọ lọ́nà oko. wọn lágbẹ̀dẹ ti jẹrin àwọn. tí wọ́n sì mọ̀ pé yín alágbẹ̀dẹ ò ránrin. àwọn òmọ̀pá alágbẹ̀dẹ ò lé yín àwọn òmọ̀pá alágbẹ̀dẹ ò lé jẹrin. rèdíò bá mi mọ́kọ́wá èmi náà ní mùsùlùmọ̀ lágbẹ̀dẹ. àjòjì kì í bá yín rà sábàrí tẹrú tọmọ ní bá yín re lógun. ògúnjọba yín jà ní mọ̀ṣó tí wọ́n bímọ tán tí wọ́n sọmọ lábídógún. ìgbà tó gún lé ní mọ̀ṣó èmi pẹ̀lú mọ̀ṣó lájọ jẹ́ èmi pẹ̀lú mọ̀ṣó lájọ mú èmi pẹ̀lú mọ̀ṣó lájọ bùkèlè ẹ̀bà. èmi pẹ̀lú mọ̀ṣó látúnjọ dọ̀wẹ́kẹ̀ lórí ẹni lálẹ́. ìgbà tó wá yẹ̀gẹ̀rẹ̀ ni mọ̀ṣó gbé wà mí yọ. bí mọ̀ṣó bá jáde láàárọ̀ ó lè dé lálẹ́. ó tún dé lẹ́lẹ́kejì ẹ̀wẹ̀wẹ̀ mọ̀ṣó jáde láàárọ̀ ó darí padà lálẹ́. ó wá dé lẹ́ẹ̀kẹta ẹ̀wẹ̀wẹ̀ mọ̀ṣó jáde láàárọ̀ ó tún padà dé lálẹ́. mo wá pọ̀ máa já ní mòro. mo ní bu alọ́ mọ̀ṣó ní mọ́dàmú òun. ó ní sólógún ẹrú lè sọkọ mọ̀ṣó ní. ámbọ̀sì olórí ogun wọ̀fà. èmi bú mẹ́rin nílùú ní. Ṣakí lolórí nínú kájagun. Ìkòyí ọlọ́fà ní kejì rẹ̀. Ìbàdàn lé Olúyọ̀lé náà la mọ̀ sí kẹta. Ìjàyè ọgbà náà lódì kẹrin ọ̀hún. ọ̀kẹ́rẹ́ ń bẹ ní Ṣakí gbẹ̀ládé lórí. ọba aládé tí pàṣẹ ti dún lára agi. Ṣakí Ògúnnùṣù abayàdì. èmbẹ́ ìlọ́mọ tógun. òkúnlọ́lá ìzá àtàwẹ̀rù. ó ti sọdún èyí lọ́lá olúwa kó o ṣèyí tó kọ̀. iwájú lójúgun ń gbé iwájú lọ́mọ lọ. ọmọbìnrin arẹwà yìí lọ́lá Olódùmarè ò ní kánjú kú. ọmọ aráyé ò ní fẹ́ gba fún ẹ ló jẹ́ ò ní kùrìkùrìn báwọn jíjó ìyà. àyún lọ àyún bọ̀ lọ́wọ́ yúnnu àtẹ̀pẹ́lẹsẹ̀ ẹ̀ tẹ̀nà. lọ́lá Olódùmarè ó sì tẹlẹ̀ yìí pẹ́. torí pé balẹ̀ ọ̀bá lẹ́ ọ̀rọ̀ yìí fò. akànnàmọ́gbò kú àwọn òní sáláìlẹ́gbẹ̀rún ọdún láyé kó lè fún lówó lọ́mọ nígbà. ọmọ aláṣẹ ló ń kì í délédélé ó ní okú ọjọ́ méjì jọ́ mẹ́ta. àlàbá yín tí ò ní méjì ó náà rè bára wa ṣe ẹjẹ́ àjọ sàbí ẹ̀.